pọ̀lọpọ̀ àwọn ilé tẹ́rí ńlẹ̀ Yorùbá yẹn àwọn arúgbó tí ń bẹ ń bẹ la hawla wala quwwata illa billah wọn bá dùn omi sì bímọ àwọn ọmọ wa ń dalẹ̀ ọmọ wa ń lo òyìnbó ọmọ jọ gàmbì kan wọ́n ń ṣe yẹsà fún ohun tí ẹ̀ káyà rẹ̀ kù mo rò kẹ́yìn náà rí níìsín yóò bẹ́ẹ̀ ṣe bára kò sínú àṣà Yorùbá kàkà ń ṣe bára màlọ́ máa sàárù bẹ́ẹ̀ làṣà Yorùbá ní ìsinsìnyí Yorùbá ṣe bára bí wọ́n ṣe wọ́n ti ṣe táwọn ọmọ wẹ́wẹ́ ní sí àbáwọn ìyá àti bàbá àwọn ìyá àti bàbá ni àwọn ọmọ wẹ́wẹ́ ń àwọn ọmọ tán tún kódà sọ́dọ̀ àwọn ìyá àgbà àtàwọn bàbá àgbà ni àwọn náà ṣe bá bí àlà Yorùbá ṣe bára wàláhì tàláhì nínú tí Yorùbá kórìíra jù láyé yìí oníka tẹ́wọ́ sí yàn ṣebí wọ́n sọ pé àtẹ́lẹwọ́ ẹni ìtànìjẹ Yorùbá máa kọjú mọ́sẹ̀ ni àwọn ìyá kan wà tán ti dàgbà ní ìsìn gbogbo la Yorùbá àwọn bàbá kan tán ti dàgbà gbogbo wọn lọ́lọ́mọ bó làwọn ọmọ wọn wà torí pé ẹ̀yìn làwọn ọmọ wọn máa ṣe tí wọ́n máa ṣe bídíà àti orí ibú lẹ́yìn ikú àwọn òbí wọn kì í sojú rárá ọkàn neglect òbí rẹ̀ kalẹ̀ ni iná lẹ́sẹ̀ rí i pé ìgbà tí àwọn Yorùbá wa gbégbá bára tí wọ́n tún lékele torí ẹni alájọ jújù làájú tí wọ́n tún ju tàwọn Haúsá tí wọ́n bá mínísítírì lọ a sì mara wa délédélé ní Yorùbá level ẹ rí i pé ìyá mi ti ń ṣe bára tó bá ti rí ó lè dúró níbi gáràjì tó yẹ pé gbogbo ẹni tó bá tàjò débi àwọn ti sọ yọ gbáya ni yọ gbáya kódà kó ṣe náírà 5 aláàjì ẹ fún mi kódà kó ṣe náírà 5 aláàjì ẹ fún mi ẹ mẹjẹ bí ọpa mi ẹ mẹ la ilaha illallah ṣebí ìyá yìí náà lọ ma ṣebí àwọn bàbá yìí náà lọ ma njò wa ni Yorùbá náà wá wọ mínísítírì bára. àwọn ìyá yẹn ni ó kúnjọ kan tẹ́rì táwọn ọmọ tí wọ́n dí títì àlọ́ òní ṣe é ṣe ń bẹ̀ àbọ̀ òní ṣe é ṣe ń bẹ̀ wọ́n máa pa màálù láwọn ọmọ òfò. tó bá pẹ́ ká tọ́jú yẹn ni a máa jẹ́ kẹ́mi ó tún gùn sí i àwọn ìyá yẹn ìbá ti kú. ẹ tọ́jú wọn nígbà wọn wà láyé o àlébi lọ́pàá ìyá mi àti bàbá mi kù ẹ̀yin náà sì mọ̀ bẹ́ẹ̀ ní Yorùbá level. àwọn ìyá mi wà nulẹ̀ tó ẹ pé ebi ní pa wọ́n wàláhì ebi pa ìyá mi títí ó di funfun torí àwọn ọmọ òfin kankan sọwọ́ sí tí wọ́n bá ti wá kú gbogbo mọ́tò ọmọ wa kọlu ra wọn àwọn mọ́tò bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀ ẹni ọmọ sin ló bí ma ẹni ọmọ sin ló bí ma àwọn bá máa yọ gèlè wọ́n máa yọ fìlà yóò bẹ́ẹ̀ sì sòótọ́ ẹ sá kó ẹ̀yìn ìyá ẹ̀pẹ́ àsẹ̀ǹdè dípò kí wọ́n gbá àwọn ọmọ burúkú gbólóhùn kó rí wọn dàrú dànù tẹ́ ẹ wá sìn ya ni àbẹ wá sòkú òfò wọ́n tún ti máa pe léré ó lè jẹ́ 1.5 million ni wọ́n fi pe léré wọ́n sì lè de màálù mọ́lẹ̀ ní òǹkà iye ọmọ tí ìyá bí mẹ́sàn-án màálù mẹ́sàn-án ni ọmọ tí ó bá ti pa màálù wọn lọ máa bú ni àwọn ọmọ ń tọ́gbà mẹ́sìn ó sì lè jẹ́ pé ọmọ tí wọ́n tán láwọn ọmọ ń tọ́gbà mẹ́sìn inú pákápákátá ohun tí ẹ ti ń yọrí ẹni tí ń mú tọrọkọ́bọ̀ tọ́jú ìyá oníkógbẹ́ ìyá kí yóò tó kú. wọ́n á sọ pé tí wọ́n bá ti ra màálù ọmọ abú ni ọ́ màálù òfò tẹ́ pé tọ́ bá pọ́ lọ́n lóní kẹ́ ẹ pa ẹ̀ nípa. wọ́n wàá máa sòkú ní Yorùbá level wọ́n tún wàá máa ṣépè fún ọ náà máa sàmí pọ́nmọ́ ṣerú ẹ̀ fún ọ o. àwọn olórin nìyẹn àtàwọn afọ́njẹkújẹ ńjò lẹ́yìn náà gbọ́n tó fìdí pẹ́ ń sòdodo fáwọn èèyàn. wọ́n ní àríjẹ níbi díà làwọn kò lè jẹ́ káwọn sòótọ́. òkú sì ń kú fẹ́yìn náà àríkẹ́yìn náà máa ṣe báwọn yẹn ṣe ń ṣe o. òkú kú fẹ́yìn àfọ̀njẹkújẹ náà ẹ̀ pa màálù kọ́dà òkú kú fún wa ìgbà táwọn tí wọ́n bá wọn ṣàdúrà bídí àdé táwọn kágbádá dé
ẹni tó kúkú fún ọ̀kan nu wọn náà ni ó ti wá mínísítírì jẹkújẹ so gbà tí wọ́n wá dé táwọn pàgbádá dé pé ṣé dàláìlù ní akéde àbí yàsín ó lọ́ọ́ ti ṣàdúrà fún lẹ́yìn àṣùbà ó ní kéní ń jẹ́ bẹ́ẹ̀ irú ètò àjọ ń ṣe àṣe bẹ́ẹ̀ tí ẹ̀ ní pa màálù tí ẹ̀ ní pa kan ẹ̀ di àwò àbẹ́ rí nǹkan bẹ́ẹ̀ ó túmọ̀ sí pé gbogbo kálukú náà lọ́ mọ tí ọ̀dà pé kódà kò nídìí kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe wáàsí fún yín pé má sòkú ìyá rẹ má jókòó ọjọ́ kẹta má jókòó ọjọ́ kẹjọ má jókòó ogójì ọjọ́ tálẹ́ni náà tọ́ mọ̀ pé tí ó mọ̀ pé kódà tálẹ́ni náà kọ́ yọjú abẹ́ ń jẹjẹkújẹ ká níjọ́ tí irú wọn náà bá wá kú wọn á lọ́kọ̀ àkọọ́lẹ̀ ẹ wo nǹkan mẹ́rin bá ìpè tí mo bá kú ẹ má ṣèjọ́ kẹta o tí mo bá kú ẹ má ṣèjọ́ kẹjọ o tí mo bá kú ẹ má ṣògójì ọjọ́ o ọlọ́run ọ̀fẹ́ àá ọlọ́run tó má fẹ́ ètí wọ́n jẹ́ kú ọ̀wọ́ alọ́lọ́run ọ̀fẹ́ má nìsín lẹ́yìn ikú tiẹ̀ ò tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn ń bí di ọ̀sán ò tó bẹ́ẹ̀ àwa náà mú gbẹ̀gìrì rẹ̀ torí ẹ̀ ní olùmọ̀ọ́sẹ̀ sọ pé la ulfiyannaka ba'da al-mawti tandabuni wa fi hayati ma zawwattani zadi má jẹ́ ń bọ́ lẹ́yìn ikú mi o bí ọlọ́mọ á dárò ẹ máa wó màálù ẹ máa lẹ́yìn sàjọyọ̀ lẹ́yìn ikú mi má jẹ́ ń bọ́ ń di rẹ̀ wọ́ máa mi o sọ̀rọ̀ pé lójú ayé mi ò sojúṣe rẹ̀ sojúṣe rẹ̀ fóbi rẹ̀ o tó lọ challenge ńlá níwájú gbogbo wa wàláhì tàlá ọ̀rọ̀ tá à ń sọ yìí ẹni tí ò lóbi láyé kọ́ máa sun ẹ̀jẹ̀ ni ìwọ tó lóbi láyé dé ṣòkòtò rẹ̀ kó lé ni nítorí pé ntí ń bẹ wájú rẹ ọkọjá àwàdà ṣe ojúṣe rẹ fún bàbá àtìyá rẹ kó tó di pé àwọn òbí yìí lọ nítorí pé tí wọn bá fi lè lọ wàláhì tàláhì ó kábàámọ̀ kò sówó tó kéré o kò sówó tó kéré kò sì sówó tó pọ̀ nínú kíkéré yẹn o lè gbapò tó lówó púpọ̀ ò ní gbà lọ́dọ̀ Ọlọ́run torí pé bí tiẹ̀ ṣe máa náà lọ ń tọ́jú òbí rẹ Ọlọ́run ọbọ̀ ṣàánú rẹ̀ ẹ jẹ́ ká mójútó àwọn òbí wa òbí tiwa ni kìí ṣòbí olóbì èwo ò sì gbọ́dọ̀ sọ ìpè ńgbà táwọn ẹ̀gbọ́n mi ò ti ṣe táwọn àbúrò mi ò ti dá sí kí bàbá fọmúra rẹ̀ torí pé ẹ tún fi àjẹ bàbá yẹn o ẹ fi àjẹ yá yẹn o tẹ bá bí ma gbogbo wọn ò lè sùn kọjá pé wọn kọrí ibì kan náà o tí wọn bá ń ro dáadáa ọ̀pọ̀lọpọ̀ lè máa ro bí bàbá bá fẹ́ kú kó kú o ẹni tọ́lọ́wọ́n ọba tó bá fàánú sí lọ́kàn kọ́ mọ́ fòbí rẹ̀ lẹ̀ ìwọ náà ó sì rẹ̀sán dáadáa láyé àti lọ́la al-qiyam. bákan náà nínú ṣíṣe dáadáa sáwọn òbí wa ó ní kó ọ̀rọ̀ tí ó bí wọn nú àgbọ́dọ̀ sọ ọ̀rọ̀ tá a sọ tí ó bí òbí wa nú àgbọ́dọ̀ sọ nínú ẹ̀kọ́ nù jàmá ẹ rí i pé àti ìsọ pé nínú ṣíṣe dáadáa sóbí wa ni ká kúnlẹ̀ ká dọ̀bálẹ̀ fà gbogbo eléyìí ò sínú Islam rándanrandan àtàṣà àwọn ọ̀sẹ̀ bọ́ lélẹ́yìn ṣé lọ́dọ̀ àwọn ọ̀sẹ̀ bọ́ lè gbọ́ gbogbo èyí tá à ń sọ yìí tó fi wá jẹ́ kórìí kúnlẹ̀ lẹ́yìn parí gbogbo tí ń sí tọ́ba sá ti kúnlẹ̀ tọ́ dọ̀bálẹ̀ ọmọ rẹ ni nínú ṣíṣe dáadáa sóbí wa òun náà ni wípé ọ̀rọ̀ tí ó bí òbí wa nù àgbọ́dọ̀ sọ kí bàbá mi ó máa bá mi sọ̀rọ̀ kí ìyá mi ó máa bá mi sọ̀rọ̀ kí n fi hàn kó ó ti sú mi ìfẹ́ gbọ́ mọ́ àìlẹ́kọ̀ọ́nù kódà tí wọ́n bá ń sọ tó bá pọ̀ wọ́n máa sọ pé tọ̀ bá mi mọ̀ ń gbọ́ má mi mọ̀ ń gbọ́ ẹ máa bọ́rọ̀ yín so yẹ́sẹ̀ kó sọ pé káì náà lọ́lọ́ sọ pé fala taqul lahuma uff má sọ fún wọn pé káì náà pé káì lásán ó túmọ̀ sí ó sú mi àì lóbi la lóbi wàhálà ìpọ̀ gbogbo ẹ ti kó sábẹ́ sẹ́ńtẹ́ǹsì káì kọ́dà ẹlòmí ó tún sọ pé ẹ bá ránṣẹ́ pé mi jọ́ mi ní wàá mọ́ o tọ́ bí wọ́n ọ̀wọ́ ẹlòmí ọ̀wà ẹ dákun torí tọ́lọ̀ mélòó nu wa ìní ẹ wò pé bàbá òun já láṣejù àbíyọ̀ ó mú kanu méjèèjì náà kò fẹ́ sẹ́nìkan tó bọ́nu eléyìí ẹ mọ̀ wò pé inú kọ́ jẹ́ dáàdì rẹ̀ àbí mọ́mì rẹ̀ no it's too much okay sọ pé too much tí wọ́n sọ ìfẹ́ ló bí àṣejù tí wọ́n ń wò láṣejù wọ́n fẹ́ kọ́ bàjẹ́ ni
nílé ayé tí gbogbo ẹ ti polúkúrú mùsùlùmí wọn ò fẹ́ kí yọ jẹ ọ ni àwọn ń fẹ́ kó dáa fún ọ ni ìdí nu tó fi jẹ́ pé wọ́n máa ṣe sọ́tún wọ́n máa ṣe sọ́tún àìṣe báwọn àìṣe kìíní bá àbọ̀nsẹ̀nsẹ̀ yẹn. ọmọ wa wò pé káì mi ì ní lè súnmọ́dá bàbá burú màmá ti le jù wọn ṣàdédé burú wọn ṣàdédé lè torí tiẹ̀ náà ni nítorí pé ọgbọ́n táwọn gbọ́n ò lè gbọ́n rú ẹ̀ torí ẹ̀ lòwe haúsá ṣe sọ wọ́n ní tí àgbàlagbà bá jókòó tó rí lórí ìjókòó bọ́mọdé bá gorí igi ìrókò tó gorí igi àràbà kò lè rí ránṣẹ́ bẹ́ẹ̀ nítorí pé àwọn ti délé ayé ṣáájú rẹ̀ wọ́n ní experience ṣáájú rẹ̀ bí kò sọ pé ọgbọ́n kò sí tó mà ọwọ́ lọ bẹ́ẹ̀ nìkan dòwò pọ̀ o kó gbogbo nǹkan ní ìrẹ̀ oko lè lọ toró ti dùnnú fún ọ at the end of the day ó ń tì padà jàǹbá rẹ̀ gbogbo owó wọ́ mi ọ̀rọ̀ tá a ní kí baba ọmọ gbọ́ ó di pé baba náà ni ó parí ẹ̀ ó tún wá padà wá bá baba rẹ̀ pé bá mi nǹkan kan tiẹ̀ ṣẹlẹ̀ kí ni nǹkan náà ó ní ọkùnrin báyìí ni mo kó fún abájọ dòwò pọ̀ sẹ́wọ̀n pé ń wẹ́ ní kúnra ní níìsín abájọ dòwò pọ̀ mo ti kó bíi 2 million fún ara baba rẹ̀ ọkọ̀ bù má sọ pé ta ló kó fún lẹ́ni tó ṣe pé kálukú ti mọ̀ pé ìjàmbá forí tì ní kò sẹ́ni tí ọ̀dà màlágbègbè wọ́n bá di pé mo máa ń béèrè bówó tá à ń ṣe tá à ń fowó ṣe ń lọ sí lọ́ba sáhàn sí mi kó ti jẹ owó sì ní kí n lọ ṣe ní tí ń bá ṣe ọmọ yìí fìyà jẹ mí ẹ̀rọ kẹ́tí bàbá rẹ̀ ó wí lò ọmọ yìí fìyà jẹ mí ìfìyà jẹ yín bá mi ìgbà tí èkó owó fún un olóòfìyà jẹ mí sọ́sọ́ fún mi ní. torí kí n tàgbàlagbà bá rí níjókòó bí wọ́n bá gorí igi ìrókò ò lè rí ránṣẹ́ ìbáwọn ti wà láyé ṣáájú rẹ̀ ìbáwọn máa ti ń lọ tí wọ́n ọ̀dá mọ̀ wọ́n á lọ kó fẹ́ nìkan pọ̀ fẹ́ surprise bàbá rẹ̀ ọ́ surprise wọn lóòótọ́ náà ṣé bówó ti lọ báyìí so eléyìí túmọ̀ sí wípé a gbọ́dọ̀ fojú di àwọn òbí wa a sì gbọ́dọ̀ sọpọ́rọ̀ wọn sùn wa a gbọ́dọ̀ sọpọ́rọ̀ wọn torí pé ọ̀rọ̀ tiẹ̀ ò sún wọn rí ńjọ́ kan bóun tí wọ́n ti wá fẹ́ sọ ọ̀rọ̀ tọ́lẹ̀ ní kẹ́ ẹ máa bá àwọn òbí yín sọ ọ̀rọ̀ alápọ̀nlé ní kẹ́ ẹ máa bá wọn sọ gbogbo wa tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ bá mi bàbá mi ẹ wà Nabi Ibrahim alayhi salam wọ́n fẹ́ bá bàbá rẹ̀ sọ̀rọ̀ ya abati lédè Lárúbáwá ya abi wọ bàbá mi kọ́lá bí bàbá fẹ́ bínú wàláì kò ní lè bínú torí pé pípè tí ń pè ń yóò máa rọ̀ torí ẹ̀ níjọ́ lẹ́yìn lè pe bàbá mi ṣebí bẹ́ẹ̀ ṣe ń dàgbà lẹ́ntì wò pé ẹ dirọ̀ pẹ̀lú bàbá yín bẹ́ẹ̀ ṣe ń dàgbà ẹ̀ nílé pé bàbá mọ̀ ó kàn lè wá kó ní sálàájì wà ń lé aláàjì báwo gbogbo aláàjì kún àdúgbò yìí bàbá tiẹ̀ làlájì o àbí wò lẹ́yìn máa ṣe ó lè ní aláàjì àgbà aláàjì bàbá sẹ́wọ̀n kí aláàjì bàbá mi gbà tí yẹn ń pọ̀ mọ́ ta aládùúgbò ni bàbá tiẹ̀ náà lọ́wọ́ àgbà aláàjì bàbá ẹlòmíì tí bàbá rẹ̀ bá yẹ kó kéwú lọ́mọ ṣé ustaz wà lé tani ustaz náà bàbá tiẹ̀ ní ustaz ṣebí wọn mọ kéwú ẹ gbọ́rọ̀ o lè sọ pé ṣé bàbá mi wà lé wọn mọ pé no àwọn ọmọ wọn nígbà tí yẹn sọmọdé wà níbà wọ́n jábọ́ láti sánmà ni màmá ńkọ́ alájà sálájà wà lé ń bí àwọn àbúrò léèrè nù subhanallah ó lè tún lè sọ pé màmá múrí wọ́n ti líǹkì ìyá mọ́kànnú àwọn ọmọ ṣé ìyá múrí wà lé kìí ṣe ìyá tiẹ̀ tó fi jẹ́ ìyá múrí àwọn ọ̀rọ̀ tọ́lẹ̀ tó ń sọ pé ṣé màmá mi wà lé la ilaha illallah orí ìyá rẹ̀ ó wù mí tó bá wà bẹ́ẹ̀ ni wọ́n wá lé ọkọ mi bẹ́ẹ̀ ni àmọ́ ṣé ìyá tírí wà lé ìyá ọ̀rọ̀ ra kọ́ ẹnu rẹ̀ rú ìyá tírí kọ́ ìyá múrí eléyìí túmọ̀ sí ká bọ̀wọ̀ fáwọn òbí wa látòrí ọ̀rọ̀ gan tá à ń bá wọn sọ ní ti bàbá rẹ̀ ń bọ́ sọ̀rọ̀ lórí fóònù bàbá tí wàá dọ̀rọ̀ lẹ̀ ọ̀sá sọ̀rọ̀ sọ̀ ń gbọ́ mi ẹgbẹ́ rẹ̀ ló ń bá sọ̀rọ̀
kí ni sọ ń gbọ́ mi bẹ́ẹ̀ ni bá mi bẹ́ẹ̀ ni bàbá mi ọ̀ ń gbọ́ mi bàbá mi ẹ máa bọ́rọ̀ yín so bá mi la ilaha illallah ẹ rí i pé bàbá àwọn ò ní parí fóònù láì jẹ́ pé ọlọ́run jọ sàlùbáríkà yóò máa dà fún ọ ni bóyá kìnnìkan ti di nǹkan kan lọ́wọ́ nínú lọ́síwájú rẹ láyé wàláì tí bàbá yẹn bá dákẹ́ àdúrà ọlọ́run sì ní bẹ́ẹ̀ ni lọ́ba rí i pé gbogbo ohun tó di ọlọ́nà kú ń bẹ̀ nítorí délé ẹ jẹ́ ká sọ̀rọ̀ tó dáa sáwọn òbí wa ọ̀rọ̀ tó dáa sáwọn ìyá wa àwọn bàbá wa Yorùbá ló lówó lápò ó lówó lọ́wọ́ ó tún lọ́rọ̀ rí lẹ́nu ó tún lọ́rọ̀ rí lẹ́nu ọmọ sọ̀rọ̀ sàkàsàkà sóbì rẹ aláìlẹ́kọ̀ọ́ bákan náà nínú ṣíṣe dáadáa sáwọn òbí wa ká máa tọrọ kọ́ lọ́nba ń kẹ́ wọn láì tí ì kú àti lẹ́yìn ikú wọn kí sani tó ti kú nìkan wọn máa sọ pé kọ́ lọ́n ọkẹ́ á máa tọrọ fún wọn pé kọ́ lọ́nba wa kẹ́ wọn á tún máa ṣàdúrà fún wọn láì jẹ́ pé wọ́n ti kú